Ifá orí mi rẹ̀ o. Àyà mi rẹ̀ ló mọ̀lẹ̀. Ifá pé ìgbàgbégbá ìwọ̀n méjì. Ifá pé ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹ̀sí fún mi. Ifá pé tá a dáfà fún Ifá pé lórí ẹ̀kọ́ méjì, ẹja méjì, abo adìẹ kan yóò fi kúrú bọ. Ifá pé tá a dáfà fún Ifá pé kúrú bọ kí gbogbo àfojúsùn rẹ̀ kó lè bá àyọrí sí rere àbí gbogbo nǹkan tó bá dáwọ́ lé lórí ní ti rere kó lè bá àyọrí sí rere. Ifá pé lálákọ̀ọ́kọ́ ẹni tá a dáfà fún Ifá pé kúrú bọ. Ifá pé kó lúwa àṣeyọrí. Ó lẹ gbọ́nà tààrà tí fàrà nígbà wo tó máa jẹ́ bẹ̀rẹ̀ sílẹ̀ rèé. Ifá lè ní ìwòye ìwọ òwòye. Gbágbọ́ ọlọ́fin àjíwòye wọ́n ní ó kára gírí ẹbọ ni kó ń ṣe ọlọ́fin àjíwòye rèé. Gbogbo nǹkan tó ń bá dáwọ́ lé lórí kó lè bá àjọ sí ló ń dáfá ọba ni. Wọ́n ní kó rúbọ. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ rẹ̀ yóò yọrí sí wọ́n ní kí ni wọ́n bọ kí ni wọ́n tutù. Wọ́n ní kó lè ní àpáta òkété kó fi máa pèsè fáwọn tó láyé. Pẹ̀lú àkókò ọ̀gọ̀nàtọ̀ kó lọ rí máa fún ìṣù ọ̀dàrà. Kò pa ọlé kébí ẹ̀ ní òkòṣù ọ̀dà lólè. Kò wọnú níbi ẹni tó mú ọlọ́fin àdíwòye ó ṣe bẹ́ẹ̀. Ó ṣe bí gbogbo ọ̀nà rẹ̀ ó yọrí sí rere. Ifá pé ọ̀rọ̀ gbogbo àjọ yọrí sí rere o. Ifá wíbẹ̀ yẹn fáfitì dágbédá ìwòrì méjì Ifá ní ìsìnkú ní ìsìnkú lóhùn adúláwọ̀ gbogbo tọ́mọdé ìgbódó ẹ̀bẹ̀rẹ̀ ní kó ń ṣe. Ìkòkò rèé oyè ìgbódó tó wọ́n fẹ́rẹ̀ lè wọ́n jẹ yìí òun lè gbà ó lè jọni ọ̀la bí Ifá pé tá a dáfà fún bá kúrúbọ oyè yọ kúrúbọ gbéga wọ́n ní kíkòkò wọ́n ní kó ní ilé kúrú méjì kó ní lẹ́jà méjì kó ní àpàdé kó lè máa bọ́ fá. Ìkòkò pa ọ lè kí òkú ọ̀rọ̀ ṣọ̀dà ló lè kó wọn lóyún bí ètò ìkú ó sì bẹ́ẹ̀ ó ṣe lè kó jọni ọ̀la nìyẹn. Ijó ní ijó ayé nìjọ ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní babaláwo tòun ṣe nílé kí Ifá ní ìsìnkú ní ìsìnkú lóhùn bá gbogbo tó ń dìde ìgbódó ẹ̀wọ̀lá kó ń ṣe. Ń bá dẹ́kun méjì mọ́ fún kele ọ̀rọ̀ mi á sì dùn ọ̀rọ̀ mi á dùn ọ̀rọ̀ mi á dùn bá rẹ̀jà méjì mọ́ fún kele ọ̀rọ̀ mi á dùn ọ̀rọ̀ mi á dùn ọ̀rọ̀ mi á dùn ọ̀rọ̀ láti gbá dùn ìgbèrè owó lọ́rọ̀ tí gbogbo ọjà sí ọwọ́ mi já sí ìbànújẹ́ ó ṣe làbọ̀rú ìlànà ìlànà ṣíṣe gbogbo àtọ́ àsúnwò